àjọ̀dún orí kádùn ẹ̀mí rẹ yóò ṣe púpọ̀ rẹ láṣẹ àdániwáyé onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ ẹ̀bùn oyin mo bá ọyọ̀ mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa ọmọ tó jọ wà láyé tó tún wà láàyè tájíǹde ara sì ń jẹ́ fún ọ ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ìgbéga ọdún ìtẹ̀síwájú ló mọ̀ ṣe láṣẹ àdániwáyé màmá oyin Dàmọ́lá oyin tó ti Dàmọ́lá rẹ kò nídìí kóró láṣẹ Ọlọ́run ọba màmá ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ìgbéga ọdún ìtẹ̀síwájú ló máa ṣe láṣẹ Ọlọ́run ọba girama olúwa tó fún mi olúwa ti ń tó fún ọ ní gbogbo ọ̀nà Elédùmarè oníjà ọkùnlẹ̀ rárá girama kìkìdá ọpẹ́ ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan láṣẹ Ọlọ́run ọba ó máa lẹ́nu ọpẹ́ ní gbogbo ìdáwọ́lé rẹ̀ èmi ò dáṣẹ́ ara mi jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àtolólùfẹ́ rẹ̀ àwọn ọlọ́pẹ́ mi sórí aago wọ́n ní OGEAYO òní ní ṣọjọ́ bí ẹni wá ẹni bí ẹni èèyàn bí èèyàn ẹni iyì ẹni àpọ́nlé wọ́n ní wá báwọn kí ọ̀gíní Olúṣèyí àtọ́lá òṣèbí kan àwọn lónìí mọ̀ kí ọ wọ́n ní mọ̀ gẹ̀ hàn wọ́n lẹ́ni pàtàkì ní ọ́ wọ́n lòwú yìí lọ́kùn àwọn wọ́n wá ní ń bá ọ délé wọ́n ní ń bá ọ délé bàbá tó bí ọlọ́mọ Òṣogbo lápẹ̀lẹ́ ọmọ Òṣogbo rò kí mo ní ọmọ gbóhùn ẹnu mi ìwọ lọmọ kí ó lọ́ba ọmọ kí ó lọ́ba nílé àkí olópele bàbá tó bí ọlọ́mọ ọmọ òpómúlérò májà lẹ́kàn òpómúlérò májà lẹ́kàn òpó ránṣọ òpó gbọ̀njẹ́ ọmọ òpó kan dúdú nínú aṣọ lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ àlékún aṣọ ọmọ oníkòrò ṣàlù lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ìlú jágún ọmọ òdú aṣọ ìlẹ̀kẹ̀ lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ mo ní ẹ̀sìn mi dọ́ṣogbo ẹ̀sìn mi dọ́ṣogbo Òṣogbo oriki ẹ̀sìn mi dọ́ṣogbo ẹ̀sìn mi dọ́ṣogbo ẹ̀sìn mi délùú wa Òṣogbo oriki ẹ̀sìn mi délùú wa Ọ̀ṣun kápítà ni ọ́ ẹ̀bùn oyin Ọ̀ṣun kápítà ni ọ́ mo ní ọ̀rọ̀ kíní lé bàbá rẹ̀ Ọ̀ṣun kápítà ni ọ́ ẹ̀bùn oyin Ọ̀ṣọ́dún òní náà ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o ibi ò ní bá ọ ojú rẹ̀ ò ní ríbi gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere kò sí bó ti wù kó pẹ́ láyé tó òní mo sáré ọmọ òní mo sáré àwọn ọmọ lágbára Ọlọ́run ọba gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere iwájú oríire ẹ̀yìn oríire ọ̀tún oríire òsì oríire ire gbogbo yóò túbọ̀ máa jọ sínú ilé rẹ̀ òní fàìsàn ló gbà láyé àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ ìwòye àmọ́dún àníkún owó àníkún ọlá àníkún ohun rere àtiwọ́ àtẹ̀gbọ́n ọ̀rẹ́ okùn ọmọ ìyá yín ò ní já ẹ ó túbọ̀ pẹ́ fúnra yín o àṣeyí ṣàmọ́dún ẹ̀bùn oyin àṣàmọ́dún ṣẹ̀mí nínú ìdẹ̀ra àjọ̀dún ayọ̀ fún wa. Happy birthday to you ma àṣeyí ṣàmọ́dún láṣẹ Ìdùmarè ìgbà ọdún kan ni fún yín o lágbára Ọlọ́run ọba.
Yes, ma. Yes, ma. Àmín. Àmín. Yes, ma. Yes, ma. Yes, ma. Kẹ́ enjoy day yín, ma. Yes, ma. All right, ma. Ó dàbọ̀, ma. Yes, ma.